Àdùbí o, ọmọ ọdún o, mo ti lọ́jọ́ ayọ̀ rẹ̀ kò ní kí máa dún jẹ́ wọ́n tó lápò ìlọrin ọmọ. Olúwa fẹ́ mi o, bàbá pẹ̀lú ìyá akọni, bàbá pẹ̀lú ìyá akọni, bàbá pẹ̀lú ìyá akọni àti ìjà lálẹ́ ìjà ẹ̀rọ. Àdùbí o. Akíkanjú kùnú pọ̀dún, ẹ̀kúyẹ̀dún, àṣìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún rẹ̀ lòdì mo bá wọn ṣe. Òní fọdún ìdí dágbére sáyé, òní fọdún ìdí nìkan yìí. Ìbànújẹ́ onímọ̀ onímọ̀ bànújẹ́, wọn ò ní kó bá tà fún ọ̀sẹ̀ lọ́dọ̀ ọ̀lẹ́. Lágbára Ọlọ́run ọba, onímọ̀ bànújẹ́ lórí àyà, onímọ̀ bànújẹ́ lórí ọmọ. Àdùbí sọ wá bínú pé ọba olóye mo pe wọ́n lórúkọ. Lẹ́gbọ́n ìkọlà ó pé ládéládé bàbá mi má bà mí lọ́wọ́. Àdùbí o, wọ́n ọmọ dédé wá òun àyà rẹ̀ olóríire lóró ní ìwábí. Abọ́sẹ̀ ẹ̀dí àyà rẹ̀, olóní wọ́n máa kọ́kọ́ rere. Ó ní wọ́n máa sọ̀kẹ́ lálùbáríkà. Abọ́sẹ̀ ẹ̀dí nítorí ọkọ̀ mi tó ní. Ó ní kí lẹ́yìn ọgbà mi ni, ó ní alábàárò mi ni, ó ní ìfẹ́ ayé mi ni, ó ní ìdùnnú mi ni, ó ní ọkọ mi ni, ọkọ mi ni, ó ní wo lẹ́yìn òbí ti ẹ̀dí ayé, ó ní ṣe ló ń kẹ́ mi lójú, ṣe ló ń kẹ́ mi lẹ́nu, ó ní ọkọ mi ni, kò fẹ́ kí ra orí mi, àyà ìyá tó tẹ́bi, olórí ìmọ̀ òkè o, olórí ìmọ̀ òsàwọ̀, ó ní kò sàmọ́dún, ó ní òrógbó lọ́dún ọgbọ́. Òbí gbọ́dọ̀ òbí kú dànù, òwá ní fojú sunkún ọmọ, òní tẹ́lẹ̀ òsàlẹ̀ ọmọ, lágbó Ọlọ́run ọba, àbá Precious máa gbọ́ o. Bàbá Praise, Bàbá Priscilla, àwọn ọmọ rẹ̀ onídọ̀mọdọ́mọ, àyà rẹ̀ onídàyàláyà, òun wá ní ìjọba agbègbè ìsìnkú lágbó Ọlọ́run ọba, ikú tó yá òun nípa wọn, àrùn nígbẹ́ ọdún, Àdùbí o, àyà rẹ̀, ó tún wá ní mo bá wọnú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ìgbàrò òjò sá ní ilé o, ọmọ Èkìtì kété o, ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀ lórí àgbà. Èkìtì onífẹ́ràn kà gẹ́gẹ́ bí iyán, bí ọmọ ọmọ òbí òtún bí tí ẹ dápọ̀ rẹ̀ ẹ fẹ́ Èkìtì jẹ. Èkìtì kété ọmọ lọ́yẹ̀ mọ̀ yìí, ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀ lórí àgbà wọn, ọmọ òkèké ti kí wọ́n tó láyà. Èkìtì bàbá tó bí ọmọ yìí, Èkìtì kété o, ọmọ lọ́yẹ̀ mọ̀ yìí. Yàtọ̀ sí Èkìtì bí. Èkìtì kété o. Èkìtì tó tó rí iyán báwọn ro ogun wọn. Bàbá tí nítorí ìjẹwẹ́rẹ́ báwọn táwọn pọ̀ fọ́rọ́. Nínú ilé bàbá tó bí ọdún ọmọ wò fún ọ. Wọ́n kì í wọ́n ní Àdùbí o. Ọmọlókè méjì, ọmọlókè mẹ́rìndínlógún, mẹ́rin àdúrógbọ́, mẹ́rin abẹ́rẹ́ bọ́, mẹ́rin akúnlẹ̀ bọ́, mẹ́rin tó kún ló ṣàkóso nínú ilé bàbá tó bí ọlọ́mọ ogún ọdún. Mo pé Èkìtì lábẹ́ ti yá o, ibẹ̀ láyé bẹ̀ yíyá o. Èkìtì lábẹ́ ti yá o, ibẹ̀ láyé bẹ̀ yíyá o.
sábọ́jú ayọ̀ ló fi mọ̀ bá wọn ṣe. Onímọ̀ bàlújẹ́ lágbó ọlọ́run ọba. Aya rẹ̀ lórí àwọn kí ọ. Aya rẹ̀ lórí kò ṣàmọ́dún. Aya rẹ̀ lọ́lọ́run mọ rírì rẹ̀. Aya rẹ̀ lórí ìwọ̀n orí kò sàn. Wọ́n ní gbèsè bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kò ṣàmọ́dún. Òṣèlú rẹ̀ ìṣẹ̀ àmọ́dún. I